kárí ọ̀ràn o mo bú Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kárí ọ̀ràn o mo bú Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kárí ọ̀ràn o. mo ní ọjọ́ òbí ṣe pàtàkì, ó ṣe kókó nílé ayé ẹ̀dá o. wọ́n ní kẹ́ ẹ gbéná wá, kẹ́ ẹ gbátùpà wá. ìwé mímọ́ sọ wípé kó wá láti máa ka iye ọjọ́ wa ká lè máa fi ọkàn wa sí ipò ọgbọ́n. wọ́n ní kẹ́ ẹ súré tètè ká lè jọ lọ kí aya Adéníyì Babs kú oríire ọjọ́ ìbí tòní. nítorí pé gbogbo ọjọ́ kẹrìndínlógún oṣù kínní ni Ayomikun sọjọ́ ìbí rẹ̀ lókè èèpẹ̀ o. ìyá olúwa sì ń dára ìyá Adéoyè. arẹwà obìnrin, èyí fúnjowó, èyí mẹ́nugún, dúdú yẹmí, obìnrin rọ̀gbọ̀dọ̀, ẹni ọkùnrin kò lọ́nà tẹ́lifílẹ̀ yóò jáyẹ ẹni àti jálè ẹni. arẹwà obìnrin, ẹni iyì, ẹni ọ̀wọ̀, ẹni ẹ̀yẹ, Princess Ajayi Ayomikun Ruth Adéṣọlá Ayoniyi. mo ní mo kí ọ kú oríire ọjọ́ ìbí òní o. mo ní wàá ṣe púpọ̀ rẹ̀ láyé láṣẹ Elédùmarè ọba. gbogbo ẹbí Adékúnlé pátápátá ló rán mi wá, wọ́n ní kí n kì ọ́ bí ológun ẹrú. ìyá Adéoyè wọ́n ní kí n kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. wọ́n ní Ìjẹ̀ṣà òṣèré ni ọ́, kárí ọ̀ràn mo bú Ìjẹ̀ṣà sọ̀rọ̀ ọmọ ọláṣẹ ewu ọmọ agbódóporo ní mo yé. wọ́n ní Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lẹ́rú ọwá ti múná roko. wọ́n ní ìwọ lọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ aya Adéníyì ṣá máa gbóhùn lẹ́nu mi. wọ́n ní ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́, ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ̀. ìyá olúwa sì ń dára. wọ́n ní obì tó fẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko burúkú àrò òmù jẹ. ìyá Adéoyè ṣá máa gbọ́ mú ní mi ò ní kí ọ títí tí kí n gbàgbé ìlú bàbá rẹ ní Ise-ijesa. wọ́n ní ìwọ lọmọ òbí ṣe é gbọ́dọ̀ jẹjọ, èyí ó bá jẹjọ ọ̀hún ló jẹ ìwọ lọmọ olómi àríwẹ̀sẹ̀. mo ní àríwó bá wẹsẹ̀ níbẹ̀ mo ló dẹni ẹbọra, ìwọ lọmọ onígbòmọlẹ̀ yéé sókùkù bí òru. ìwọ lọmọ arẹ́tẹ̀tẹ̀ fẹ́ burúkú òónù lórí tààtẹ́rẹ́. ìwọ lọmọ àtúgbà orújó, ọmọ àkókò àrùn, ọmọ ẹ̀sù wà nílé sọ̀bẹ̀, ọmọ sọ̀bẹ̀ rìrì lákọ̀. aya Adéníyì sá máa gbọ́. wọ́n ní ìwọ lọmọ agbésùlájẹ obìnrin gúnyán jẹ. ìwọ lọmọ àkàrà kan wà nínú agbádá onítòhun ìkókó. ìwọ lọmọ arílà mẹ́tàlá wá tẹ ẹ̀yẹ. ìwọ lọmọ kí mo máa ń la ojú mú yẹni kí máa mú tara ṣe. aya Adéníyì sá máa gbọ́. mo ló tọdún ọdún yìí wàá ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba, torí ọdọọdún ni sápó ń rúwé, lọ́jọ́kọjọ́ gẹ̀rúgẹ̀rú là ń béwé kúkú ndùkú lóko. wọ́n ní mójúmọ́ bá ti mọ́ pèrègún amáwọ̀ tútù wálé ayé, òkú àgbórá kò ń ta àwọn adàgbàrá kò ń tìgbín wàá gbó wàá tọ́ láṣẹ Elédùmarè. mo ní mo kí ọ kú orí kádún. mo ní wàá ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba, nínú owó, nínú ọlá, nínú ìgbéga, nínú àìkú tí ń ṣe baálé ọrọ̀. mo ní òní róńgbé sọnù bí òṣè bí ọmọ. ohun tó mú ní rántí ọjọ́ bí sunkún kò ní jẹ́ tiẹ̀ láṣẹ Elédùmarè ọba. gbogbo ogun tó wà lọ́run ti ṣẹ́ nínú ayé yín kò ní gbérí mọ́ láṣẹ Elédùmarè. adúró tọkọ lọ́jọ́ ìṣòro, adúró tọkọ lọ́jọ́ ògúnlé, obìnrin rọ̀gbọ̀dọ̀. mo ní wàá ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá láṣẹ Elédùmarè ọba. o ní lójú ẹkún bẹ́ẹ̀ ló sì ní lẹ́rẹ̀kẹ́ òṣè láṣẹ Elédùmarè ọba. mo ní mo kí ọ kú ọdún òní. mo ní wàá ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba.